kìnìún ti dé akọ́mọláyé lábẹ́ ọmọdé sátidé kẹwàá gbórin tó dùn kìnìún ti dé akọ́mọláyé lábẹ́ ọmọdé sátidé ẹwà gbórin tó dùn torí wípé tí mo bá ti dé mo ti dé pẹ̀lú orin mi ọmọ Abọ́lájí tí mo bá ti dé mo ti dé pẹ̀lú àlùjọ kìnìún ti dé akọ́mọláyé lábẹ́ ọmọdé sátidé ẹwà gbórin tó wọ̀ kìnìún ti dé akọ́mọláyé lábẹ́ ọmọdé sátidé ẹwà gbórin tó dùn mo ní tómi ò bá ti dànù tàgbé ò bá ti fọ́nà kí ọmọ kú ọjọ́ bí òdodo ni happy birthday to èyí táyọ̀ kò pẹ́ láyé happy birthday Maria ó ṣeun Maria mọ̀ èmi.